Àlẹ́ lè tẹ̀ máa wá sí ilé tó slender yìí máa wá sí gbòòrò tó slender yìí. Kílẹ̀ fi àtàkì yín bólẹ̀ sí rọ́ta tán fi àtàkì yín. A máa wà lóko àti wọ́n máa kúnlẹ̀. Ọlọ́run láyé. Èyí tó wà lẹ́rìn yẹn. Ìyè òdì láàrin Káímọ́ Rásòdè. Ọpẹ́ fẹ́ wojú wọn dáadáa rẹ̀. You can't take life away from people. Ilé ìfilẹ̀ mọ́ ká sí ìgboro dáadáa. Eléyìí láàrin ká ó máa ń wá sí ìgboro náà. Nǹkan tó ń ṣe fún yàn lóko lágbára gan ni wọ́n lè jẹun sí. Ilé ó ṣe wọ́n. Ilé ó jẹ́ bẹ́ẹ̀. Pure water. Olóyè ají kú. Èjì mọ́ mi kí kú dànù. Àwọn ilé ẹ̀sà sáwọn èèyàn ní tẹ̀lé wọn lẹ́yìn àwọn ilé iṣẹ́ ní pẹ́ báyìí. Wọ́n bẹ́ o. Bọ́dá tó àwọn ilé abẹ́ o. Àwọn bá sàtí bẹ́ kó kú náà kó tẹ̀ kú. Àwọn olórí burúkú wọn á kú. Amen. Dé oyè sáàgbà. Sáàgbà. Ọgbọ́n kìíní ló ń pè ọ̀gá ló ń pè lókè pé kán máa kó wọn bọ̀. Àní tó wọ aṣọ kìíní yẹn máa ń wá sí ìgboro dáadáa. Ìkan tó wọ aṣọ bí blue yẹn máa ń wá sí ìgboro dáadáa.